chi len ru mu wi pe ola re o le da mu en je o ti len ru mu wi pe ko si ona ba yo fun e mo laye ki lo de to fe fun o se ra ile se ki lo de to fi ni gbagbo ninu olorun oba olorun ni kan lo le ran ni lo o si e ni kan a fi olorun oba eni aye ra ye to ni ba me pade ni ori eto yin eto wa eto oro isiti o ka le Iwo gan mo ba wi. Angeli ninu ijo. Eyan renu masalasi. Ameni ibini onita. O ro pe won omo. Iwo didi akorin ijo. Akorin la mo sinu ijo. Amo bo ba de ta tan. O ti didakuda. Eyan renu masalasi asaitani ni gboro oga akorin igbo ko ni renu re yi igbo lo mu gboro yi o si se be e se be e si n bajo olohun je e wa gbo o idajo olohun gbo o fun awon ala igboran tori pe tolohun oba ba de idajo re ko ni se gba sara o ti gba kan na.